country Niger. Ile to kun fun wara omu. Naija sha ti gbo mi nira. Naija sha ti gbo mi nira. Kilo de ta fi mo mi nira since 1960. E wo bo se ri. E wo ba fe mi awo lowo Nnamdi Azikiwe. E wo bo se se. Olusegun Aremu Obasanjo Seun Sagari. Alex Ekweme. Ile Olora e so da sale. O kun fun wara e gbo mu iya re lo. Wa n polu kuru mu isuko wa tobi e wa ye yi dugbe dugbe to mi loke bo ba ja le yi lori gbo patale ro.